Ètò sunnà òdodo. Ètò ìlànà sunnà tànàbí wa òjíṣẹ́. Kùránì ìwé ẹ̀rí ìmọ̀nà òdodo. Kùránì ìwé ẹ̀rí ìmọ̀nà òdodo. Alhamdulillah. Wasalaatu wasalaamu ala rasulillah. Wa ala ahlihi wa ashabihi wa mawala. Ada ogbo pe fun Allah subhanahu wa ta'ala oba ti o tu ka ma wa ti anu semi lasiko yi alhamdulillah kin kabo yin olugbo wa ni le doko ayin ti en gbo ni ori afefe na si ori eto wa eto wa sunna ti mo ba ori afefe kan ni asiko yi iyen 5:30 to 6 o'clock ni ori kan ni tawa yin ni ani so bi fm oni ni ogbo olorun ba ibere ni agba inshallah ni yi ti a ma se loni ni pelu ogbo olorun ba so a pe number ti a ma pe si na ni 0912422019 0912422019 abi 0805189-9241 0805189-9241 na ni igba ti a nreti awon eyan lati pe wole. Assalamu alaikum. Assalamu alaikum. Naam. Adope fun ba. Alhamdulillah. Aki awon fawakabo hafidhakum Allah wa ra'akum wa mata'akum bi hayatikum amin wa alhamdulillah was salatu was salamu ala ashrafil mursalin nabiyyina muhammadin as-sadiq al-amin wa ala alihi wa sahbihi ajma'in amma ba'd akibabu awon mayawa asitoro gafara pelu bo se fe pe wa ni won ba die amaro pe oni a lero pa fe gba ipe bene lori gbogbo awon nkan ti so lati jo a fe gba ipe lori re awon kan na si ton pe wa na boya ka se leyin oni ta ba ti ti oja de naam insha Allah it's pe number ya jade bene labe pe assalamu alaikum oru ko ya ti jo se pe wa naam e fe bere ni abe fe je ka bi yin ni bere e fe bere bere e fe oda alhamdulillah kini e daruko oruko sahabi sahabi annabi marun oruko won completely e umar aye daruko won o ko yo kokan le ndako completely fully more exactly Allah akbar Allah akbar kini number yin kini number yin okay no 3320 1747 ẹṣẹ̀ akànṣì yín insha Allah ẹṣẹ̀ hello alhamdulillah ẹri pé òní ọjọ́ ta mọ̀ ń sàlàyé sufisin bẹ́ẹ̀ni òun náà ni òní adẹ́ ń sàlàyé rẹ̀ bọ̀ látànà so that kí àwọn èèyàn fi mọ̀ hello assalamu alaikum wa alaikum salaam wa rahmatulah abu talha láti sàwégara marhaban bikum se fe bere bere e fe gba e fe gba ibere abutolaha yo da fun yin pupo pupo allahumma e seun kini e mu eri kan wa lati nu alquran to je ka mo pe sufi si islam sufi o si islam sufi si se ke si islam Hmm.
اه يعني لي كيك وسنة ريتا وفا واتنا في القوة سيني ده اما بي اما بي اك بي يجوني اك بي يجولو قولو قولو كيلو كيني اكو نمبا هنا كاكبو اوكي اوكي 3922 ان شاء الله اكن سين باذن الله تعالى so orisirisi eri ni ati mu wa lati nu alquran so ani sufiyen ke se esin ko sinusle eh adadale ni adadale ouna ni olorun ba dikere lati ni ka ma ba won se adadale esin tan nabi mu wa ngan na ni ma yushakiku ar-rasul min ba'di ma hello hello wa alaykum assalam wa rahmatullah Amio. Okay. Okay. Ese e kabo. Efe biere biere lo wa bi. Amen. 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 Se ele ka o po gbagbo mefa ka gbo. E ka ka gbo. Okay, opo gbagbo mo pe o ke se po esin Islam. Arkanul Iman, ke se arkanul Islam. Opo gbagbo ke se opo esin Islam. Ka mo Olorun lokan, ka si ma kirun. Ka gba Ramadan to ba ba wa laye. Ta ba lowo ka yo sakowo wa. Fáwọn aláìní. Kọ́lọ̀ kó ṣàánú àfá. Pẹ̀lú ìyọ̀ndọ̀ ọlọ́run, a tún mọ̀ kàsí ń gbà míì. Aha, gẹ́gẹ́ bí a ṣe ń ba lọ. N tí à ń sọ ní pàtó, o ní pé olúwa ní àgbọ̀dọ̀ bú ànábì lẹ́nu. Ọmọ yìí ṣáàkìkì rọ̀ṣú lámì bá àdì máa tàbá yẹn lọ lẹ́wọ̀n. Hùdá, wọ́n yẹ tẹ́bi ọ̀họ́yọ̀rọ̀ sẹ́bí mìíní ní wà líhì máa tà wà lá. Wa nuslihi jahannam wa sa'at masira. So any tiba hello. Hello. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Ah, ekabo kashunga. Se kile fashe nbe. Awon imamu me ani kan wa ti awon sheikh wa ti won salaye fun wa pe awon imamu yi o o ni iha ti won ko si sufi so kila awon mo mere ni wo ni won so mamu ambali mamu shafi'i na mamu abu anifa na okay okan enikini ah elekeni gan ni nkan fi wari bi ti imam malik ni amakasi ngami barakallahu fikum so ema gbo annabi lenu tori pe ni to ba gbo annabi lenu leyin igba to na ma ti clear si no wallahi ma ta walla wa nusli jahannam adda in to lo nfe ma se yen in to lo nfe ma da ya ko yen a wa fi sinu na jahannama imi ko mo so be olorun lo so be wa nu suratul nisa ema ja mo gbo annabi lenu ẹsìn anábì ni ẹja máa ń ṣe ẹ má já sí ẹsìn èèyàn kan bí ẹgbẹ́ wa ẹ tí understand báyìí nìṣẹ eléyìí báyìí náà ni ó ṣe pàtàkì tó yẹ kí wa aleykum salaam wa rahmatulah ah ìyá wa ẹ kújọ mẹta o ẹyin ni ẹ pè wọlé lọjọ yẹn allahu akbar allahu akbar ẹ dákẹ́ jẹ́ bí ní béèrè kan tẹ́ ẹ bá gbà á. Ẹ gba nkan gba nkọ gbi pẹlu ogun Ọlọrun. Ẹ sì gba njọ si. Ẹ a máa ń ṣe ètò kan nínú àwọn ètò wa nínú Ramadan yìí àwọn kan wà ní ọjọ́ Alamisi àtọjọ́ Jimọ̀ a máa ń ṣe ètò Tawhid ó wá lo kọtíra tá a máa ń lo kí ló kọtíra yẹn. Àwọn àfáà máa ń dá kọtíra yẹn báyìí tẹ́ ẹ bá fi gba kọtíra yẹn. Ẹ gba ẹ̀bùn kan ó kọ́ tán pẹ̀bùn náà nígbà nǹkan gbì
ton rime a Iya. Ah, Iyawa. Est-ce que mon langue est bon? Allah akbar. Barakallahu fikoum. Alors, yufi barka sit bisiyaye. Il faut pas y man joti tu wakale. Voilà, je casse ce soir. Kenne, c'est ma opo gbagbo me fe fa. Mo fe je jebun. E ka kin gbo. Me fe fa. Allahu akbar. Six articles of faith. Ta ma jana ti o ba da kasi to mo le kete ka kiri nu gbo se wa di e to ni be ni se wa di le ni o sari ka ma di le be ade jonari okay a kan ti e wa ni ka wa si oju opo le loni ni asa ti e mo gbo awon kan gba nko gbe okay e kewu e je ka kewu loni ngba to ti ri be te ba sa ti awa lanfani se ka wa se ni lanfani opo gbagbo me fe fa akoko ni al imanu billah ka ni gbagbo pelu olohun allah elekeji ni ka ni gbagbo pelu awon ojise olohun eleketa ni ka ni gbagbo pelu awon malaika elekerin ohun wa ni ka ni gbagbo pelu awon tira eleke loloku bawon oya te ba ti le so elekarun yen atele kefa e si gba e gba 30,000 naira e mo so a ti sin yin debi ti o ye keru ti bayin o a ti sin yin debi ti o ye keru ti bayin o ah o wa lo bayi Allahu akbar esin wa yi o ye ka komo nipa esin wa fa wallahi o si pataki wallahi o ye ka komo nipa esin ah aboya ka lo jana taba wa di kọlọ wa ba ko se dada fun awon eyan wa e dakun e je ka komo nipa esin e je ka ka esin wa kun awon ibere ta n bere awon ibere to cheap ni wallahi ke muslimi ti o ba mo o ye ko juma ti so e le pe wa leyin eto fun ekunrere alaye nipa esin e ti understand bible ya e wa wole kewu ni o ile kewu agbalagba nbe ile kewu omode nbe o ti ye bayi nisin koda online nbe eni ti o ba si nibi ti a wa e ti understand e pe number wa 0703860771 eh kọlọ wọn ba ki o se daada fun wa a ola ijo kan iso olo e da keja moju to imo fa tori pe a na da mo so nigba kan pe fari fu ni kobla an ta a kan mo so ni ojumo re lalafia o bó ti ẹ wulẹ̀ jẹ́ sí pé ọ̀rọ̀ wà lórí sórin ilẹ̀ àmọ́ tí mo rìn lálàáfíà. Ẹ jẹ́ ń sọ. Ẹ jẹ́. Yes, the judgment. Judgment. I call الحمد لله رب العالمين نعم الحمد لله حياكم الله نعم اهو يان بيري نيبا الخيار والخيار اي بان اهو ني يوساكو سوري اهو لوني كان يوان لي في بالي لوري كي تو ابا ما مو ابي سي بي تو اهو باي لا فامي لو اتي سو اليين نا ني بي بي باي نعم مدرسة الخيار وانا ني الله ني كو واني كياوا سو ان تو شي داسيلي رني ẹni tí ń jẹ́ abu mariam balogun okay. So àwọn náà ni wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀ so
انت عايز سداسي اللي يعرفون فاش سداسي اللي يعرفون هنا انا كان ما هاو جدي يا القران نباتي وين باي باتو با في جاد باي مو با سيرتيفيكيت اي هال القران جدي يا القران مو سي بلا ربا واي كيكي با كان دا ني مو با سيرتيفيكيت ويسترن ادوكيشن سو بي برايمري ليفل نيو ابي سيكندري ليفل ile akona o je nkan ti ijoba ti won ti ma si e ti understand well eh alhamdulillah so awon packages o po nbe gan o tun wa na ni lowo n to won tun fi yato si awon yi tan ga tan ga koda e tun ra won kan mi te ni ri bi awon tan ga yen e tun ri nbe pelu owo to si se kilo ko le nje kọlọ ọba kí amina kò ṣe dáadáa fún gbogbo alápapọ̀ àwọn tí wọ́n ń fọ́lò wa náà ní orí facebook àwọn náà lè níbèrè tó yẹ pé wọ́n fẹ́ bí wa àbáwa náà tiẹ̀ ni àbí wọ́n sì bèrè pé ká bí àwọn ní ìbéèrè náà ká bí wọ́n kíní kan tí tabati rẹni tí wọ́n bèrè nǹkan lọ́wọ́ wa ìyẹn ní online ní facebook ti page so bfm ẹtí understand by anything afáwa iliasu muhammad mukhtar ọlọrun yóò sanyín lẹsan ọlọrin ẹ ṣàdúà fún wa ni sọ ọlọrun ọba àlekè ọlá yóò bá wa gbàdúà ti yín náà yóò san ẹyin náà lẹsan ọlọrin ọlá àjọkàrí sọ ọlọrun sọ afáwa tí mi lè rókọ yín kà dáadáa yín náà ọlọrun ọba yóò bá mi sanyín lẹsan olóore o ẹ ń ṣàdúà fún wa ẹ ń nífẹ̀ẹ́ wa nítorí tọlọ ọlọrun ọba yóò bá wa nífẹ̀ẹ́ yín náà ọlá àjọkàrí sọ ọlọrun bákan náà ele ita wa nso lo pe ka wa imo ni pa esin wa o se pataki gan o eni ti o ba wa mo ni pa esin o dabi igba to wa nu okokan ni wallahi tori pe won mo pe dudu mo ni pa esin re e da ke ja wa mo ni pa esin wa awon yi to wa je basic to je enikan ni ohun ni the question abdulwasiu afunja bi kilele yi enikan na to sada fun abu muslima aloba wi to olorun ba yi ba san lesson olore o enikan na tun se kilo kore nje o won salamo ni online when I'm ready to answer your question o gbe yin te fe answer question wa e je ka ju ibere eyo kan e je ki aju si yin a ke dawon re e daruko eyan mefa ninu awon gba nko gbi oni so ku so ninu sufi to ti koja lo oruko won completely awa náà tẹ́ka fún wa tẹ́ka fún wa èèyàn mẹ́fà péré tẹ́ bá ti fi lè gbá ẹ̀bùn ńláńlá ni ìdásí márùn-ún ẹjẹ́ ká ṣe ní márùn-ún láàrin ìṣẹ́jú ẹ̀yọ̀kan péré torí ẹ ti máa wá gọ́gùn báwọn láàrin ìṣẹ́jú ẹ̀yọ̀kan péré o ti fẹ́ lọ o ìṣẹ́jú yẹn ti fẹ́ lọ o ìṣẹ́jú yẹn ti fẹ́ lọ o gbogbo yín tẹ́ ẹ sọ pé I need question yẹn náà là ń sọ pé kẹ́ ẹ máa béèrè àbọ̀ ẹnìkan kò tí ì dáhùn kò ṣe ó dà pé léyìn òun fẹ́ yọ̀yàn léyìn díẹ̀ ó dà ẹjẹ́ ká bèrè léyìn tó simple sheikh wa àbí àwa náà lánàá orin kan wà tá a kọ orin kan wà tá a kọ tó jẹ́ sí wípé akọ pé àti 2019 láti kọ orin yẹn nípa servicing ẹni tó bá fi lè kà á fún wa ẹ̀bùn bẹ tí ó gbà àfà ẹni tó bá ti fi lè ká fún wa ẹ̀bùn bẹ tí ó gbà kése ti ànálùkọ ti rọ́nù wà ṣó ara òjàrúbá kése yẹn ẹ̀bùn bẹ tí ó gbà mẹ́sẹ̀jì ti ń wọlé o ẹ kú ètò tó kí náà sọ. tó bá di ẹ̀yìn tó tàwọn sọ́dọ̀ pẹ̀lú ẹ̀yìn tó wọ́n ní the telegram link fún àwọn lectures lẹ́yìn tí ayé ti. Ok ọ̀dà ẹ pè wá sórí nọ́mbà yìí 0703-8600-771 so tẹ bá fẹ́ bèrè bí ibnilahi ta'ala àwọn ojú sí yín inshallah so ilé tó ṣe pàtàkì jù ni pé àníṣe ẹ̀sìn wa nídìí ká kọ́ mọ̀ nípa rẹ̀ ẹ wà láyé ó bùkátà sí torí pé nǹkan tí ẹ ti dàrú báyìí láwùjọ wa oníkàlùkù kan ń fẹnu wa rọ́ọ̀fù ni lórúkọ ẹ̀sìn oníkàlùkù kan ń sọ tó wù ni lóríṣiríṣi ẹ gbọ́ ọ́n ni kò sí kàfàrà ẹ ti understand wọ́n tún ní ẹni tó wà nínú kòtò felix kìnnìkanì felix of nola ẹ agbọ́ táwọn kan náà tó ń sọ oríṣiríṣi òun ni à ń gbọ́ nígbà tó jẹ́ sí pàwọn náà òkè mọ̀ ẹ ti understand ẹ mọ̀ kó tó bá yẹ pa akémọ̀ ake gbogbo àwọn nǹkan òun yóò dé bá antivirus ńlẹ̀ ni
ah virus tin wa wo de back in le o eh kan ti wi kini kan eh eh kini so ani oni yoda ko la fe ko okay so fi ya tun bi da tun an gbianju afa wa yi gbianju wajahalun wa ah ah titi ya wa ko won emi ko mo pele ko da ke se sheikhu mi sheikh oni wo le di ke sa ni won ko ji eh ti understand by ni sa awon eyan pe wa eh ko pe e ko pe abi so olohun o san yin lesan ri pe ti e gbianju eh afa yen abu muslima tan ko ori yen e note won kale bawo aloba wi e note won kale e bon be ti won gba won o gba o ama won ko wa ti a se ni ti o jebun wa loni ni ki la fe se bayi to ah olohun mo sanu wa ko mo wa se ni kankan oda se ka tun wa ju mi ni people simple question as of those that are calling ah when ever eh te wa lori kilo kan nja ye buruju wa lo ni la fi nju awon gogogogbo wu si ah e buruju wa lo isile lodo a sheikh al fahama al allama al gugu te lo biri awon kan lodo bayi ngba ta ba bi ni si eh kan tutu kan ti sheikh ni won ko yi inna tasawwu fa bid'atun wa dalalatun wa jahalatun wa hamaqatun wa nadam e ti sheikh na ko afa wa na ko ko lo ko san lesson lori eleyi ko la biri titi wa ta ko lana gan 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 la biri ohun gan gan ni ta so pe kini kan dorubun bana diri eh ati ti yin so na te ba ti eleyi kan ko nbe ah e bo nbe te gba afa yi na tan ko ti sheikh wa yi e ba mi de won mole e de mole ba won o di yan meji e le mo be se mo ti n ba fi le get won be yin ni e ko ba won e ba mi yan kan ti da wa lohun lori awon onisokuso okay fi lojo kinan okay okay iyun ti koja o se se da won ti ni ani ibnu al arabi ibnu arabi se ibnu arabi na bi ibnu al arabi e lo da won yen o toto la meji hallaj eh da o ko tan gba jumo le nda ko e da ko won gan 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 o ahmed emaje nkele yi ibrahim ah emaje nkele yi alius ah emaje kinka awon ele e gbianju gan afa wa anas said e gbianju gan ko lo ba ko ba wa se daada fun yin ko lo ba ko ba se daada fun yin gbogbo eyin ten down beere wa ni ori ero aye lujara barakallahu fikum jami'an wa nafa allah bikum amin ah wa athabakum allah subhanahu وتعالى وادخلكم الجنه مثوى المؤمنين قال ربكم مسا غوغو الي تا فون يي ناو تي تي غوغو ابون لو ابون كان به توجو الجنه لو شا كو سيو كيا سا دعا فون يي بي الله او جي وا الجنه سري بي اوا نا ا شي غنجو اين تان بي وا يداكون لين ايتو لين ايتو غوغو اين تان بي وا كيسي كو بي اف بيري بيري كاكان او eri eto ni kan lati lagbara ti dawo bere o ta ba ti ko lori eto a omo ke o ni wa ni mama o so a le bere kankan ma nigba na e ti understand e ti ba n pe wa boyo fe bere lowo wa gangan nipa awon alamari esin e ti understand by ni abo si fe se iranlowo fun wa tori lo to do ani di iranlowo wallahi se kin fun wa ni rodunu kan loni nkan kan sele loni tolorun ba le ki ola fi wa si sababi dada ikan do awon lesson christiani to gbo awon ramadan tafsir ta man se no allah yusidi muslimi loni allah akbar e o gba shahada loni allah akbar o wa ba wa ni office wa ifun ni al khiyar yenan eh lo ti wa ba wa eh o wa ni awon lecture wa ti ohun ma ngbo inu ohun ma ndun o wa biri awon biri to po leyin gba ta down awon biri jambu yen tan eh ta down re tan o wa ni awa bi pe se wa yonu sesin abi e yonu si o mi kanle o lo o pada gba to wa pada lo wa lohun yonu si awa gbe si gbogbo ta pe ko gba kelma o si we atoni lo bayi o ti gba we titi e lo bayi eh so o si kirun ati bere lo ti bere si ni kirun ngba ti o se gbogbo nkan yen eni yi iya gbalagba ni o ko lohun ba ki o mo sa ba wa se dada fun won ko ja ku lori islam yen ko fese won le lori islam awon na ton wa ni diran lowo wallahi won ni diran lowo gan e je ka wa na ka fi islam wa e wa to wa nbe ka fi han so e pe wa leyin eto lori number ta so yen te ba fe ran iya yi lowo kolorun ba ko se daada fun wa wala ajo ka so olorun ah kenikan ti e pe wole ko wa ka wa ka ta mo nda yen ko wa gba ibun ah
to ojo ti lo bayi oyo to di ola niyan oni sunna ni wa oni ladabi lafa eh esin islam lesin